tan de oni lati dekun sisare lati odo wole kan si omiran ki se gbogbo igba ni oni lo eniyan ti o ba ba olorun soro o le ba olorun soro fun ra re ṣugbọn egbọn ni opo igba mo nile itosan lati odo olorun ṣugbọn ko da mi loju oye mi ṣugbọn ko je dandan ki o gbekele awon wole looto awon wole to dara wa lode o ṣugbọn pupọ ninu won ni won le dari re si gbo o se pataki ki o mu idagbasoke ba ajosepo laarin iwo ati olorun jeremiah ori kokodilogbon ese iketala ka bayi wipe bi iwo ba fi gbogbo okan re wa mi iwo yo ri mi mo ti gbo egbon ṣugbọn bawo ni emi yo se wa mo bi olorun ba nba mi soro gan olorun a ma ba wa soro ni oniruru ona nipa oro re ninu okan wa ati lati odo awon elomiran lopo igba ṣugbọn eyi to se pataki ju ni igbagbo ati suuru gbagbo pe olorun yo gbo ti re yo si da olorun ni asiko ti re e seun egbon ma sise le lori o mo kan fe ri daju pe ohun to tona ni mo nse yo si ri be tunde gbekele olorun ki o si simi le ki n se le eniyan o dara lati ma wa imoran ṣugbọn je ki igbagbo ninu olorun je ipinle re bi iwo ba se n ba soro si ni iwo yo se mo ohun ati itoni re si mo mo pe looto ni mo ni lati ni igbagbo ninu olorun fun ara mi laisi se pe mo fokan si ati ma gbo lati odo eniyan koko oro mi gangan ni o ti so yin fi igbagbo re sinu olorun yo si daabo bo ma se iyonu ohun gbogbo ti awon eniyan le ma so igbagbo re ninu olorun ni yo fun o ni okun ati alaafia e seun egbon mo si ti setan lati gbekele olorun ninu ohun gbogbo ti mo ba tin se mo si mo wi pe yo kuku tete si adura mi gbogbo o dara tunde ranti niwon igba ti o ba tin gbe igbese pelu igbagbo ati igboya olorun yo ma wa pelu re aye re yo si yi pada nipa igbagbo ninu olorun mo ti wa setan lati tele imoran yin o egbon e seun gan ni o dara ma gbagbe gbogbo eko yi olorun yo ran o lowo fi okan re si odo re ki o si ma gbe igbe aye re gege bi eni to mo olorun